yàtọ̀ sọ́wọ́ ṣe tẹ́lú tí kàn mọ́ra dán o. Wọ́n ń finamọ́ lójú àlá. Ó yàtọ̀ sí àwọn ọṣẹ burúkú tẹ́lú tó yẹ pé ó kàn jẹ́ kara yín dán lásán. Eléyìí a sì ṣe both physically and spiritually. Wo gan náà mọ̀ pé nǹkan jáde nu ara ẹ̀. Bismillahirrahmanirrahim. Dr. Pesan B. Alafia. Angeli Yonisu. Oluya ogun wa ta. Lọ́lákú báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́lákú báyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ni ewé a jẹ́. Ewé ń jẹ́. Àwọn olórin bá bọ́ sóhun mi lò yọ dìbọn. Ewé ń jẹ́. Ẹ̀rí tí mo máa fún wa ní òní ni ọ̀sẹ̀ tí a mọ̀ sí ọ̀sẹ̀ Atude. Ṣé rí tí a bá bẹ̀lẹ̀ fún pé ẹnìkan wà ń di ọ̀rọ̀ wa tó ń da ìgbésí ayé wa láàmú. Kò sí ẹ̀dá kan tí ó ní agbára àti da ìgbésí ayé láàmú bí kò sí Ọlọ́run. Àmọ́ ó wá fi àwọn èèyàn kan ṣe sábàbí. Sábàbí lásán ni o. Ṣé wá rí Ọlọ́run fi wá ṣe sábàbí aburú o. Àwọn tó wá fi ṣe sábàbí yẹn ó fi wọ́n ṣe sábàbí aburú ni o. Torí níjọ́ tó bá ti kan nǹkan tó ń jẹ́. Tó rí Ọlọ́run pè tọ́lọ́run ti da Ọlọ́run. Tí wọ́n ti bá wọn o. Wọn lè rúlà. Gẹ́gẹ́ bí èyí tí mo fẹ́ ṣàlàyé fún wa ní òní. Mi ò fẹ́ mọ pé ọ̀tá mi lélẹ́yìí mi ò fẹ́ mọ ẹnì kankan. Kódà kó jẹ́ pé inú fámílì yín ni ọ̀tá yín wà tí wọ́n dínà mọ́ yín. Ẹ ṣe nǹkan rere láyé yín kẹ́ ẹ tó lọ. Ẹ ṣe nǹkan ìṣojú wọn báyìí lẹ́fìmọ̀ ṣe nǹkan rere. Ìṣojú wọn lẹ́fìmọ̀ ṣe nǹkan rere. Mo pàdé bọ́dà mi kan ní ọjà ní ọjọ́ Monday kan ni. Bó ṣe rí mi wọ́n pè mí wọ́n ní àfáyire mo ti mọ̀ pé bóyá wọ́n lè jẹ́ ọ̀kan lára àwọn subscriber. Wọ́n bá ní òkè èmi ò lè mọ àwọn àmọ́ káwọn sọ ọ̀rọ̀ kan ọ̀rọ̀ yẹn táwọn bá ti sọ màá rántí àtàwọn bá sọ̀rọ̀ yẹn wọ́n sọ pé aláworo kódà ìdè tẹ́ dèmi lánàá. Ó ní sí Atude kan tí mo ṣàlàyé pà mọ́ fi ata àjọ ṣíṣe bí mo ṣe wá gbọ́ gbóná yẹn mo wá rẹ́rìn pé àárẹ̀ dààmú lágbára ṣé rí ìdè Ọlọ́run ní jẹ́ kí ọmọ aráyé. Kí wọ́n rí wa gbèsè. Àwọn tán dẹ̀ ti mú tí wọ́n ń dààmú lójú àlá tí wọ́n ń fi ṣẹyìn dàyín láàmú. Ṣé rí ẹlòmíì wọ́n dà á láàmú débi pé ẹ wo irú nǹkan tí mo rọra sọ yìí kò tún ní lè ṣe fúnra ẹ̀ o. Irú nǹkan tí mo rọra sọ yìí kò tún ní lè ṣe fúnra ẹ̀ wọ́n ibi tán dà á láàmú dé nìyẹn o. Bí ẹnìkan tó lóun fẹ́ lọ yẹ ara òun wò bá tún lò lówó mọ́tò. Ayé ò ní dà á láàmú. Wọ́n dàyín láàmú débi pé wọ́n tún fi ẹtì. Àgárágodo kan wà ṣe àgárágodo yẹn a máa ń bá ogbó orú nǹkan bẹ́ẹ̀ pàdé ká lè bá mọ̀ pé ayé ń bẹ ni àgárágodo ẹtì ni tí bá ti lè ti mọ́ yàn gbogbo nǹkan ni ó mọ̀ súyàn láti ṣe ẹ jẹ́ ká jára wa tá a bá ti wá rí pé kíní tí mo fẹ́ sí yìí ẹ ti ń bá ẹ jẹ́ ká bẹ́ẹ̀ tìyẹ́ jẹ́ ẹ fagídígbé èyí tí mo ra ṣàlàyé kò jù bẹ́ẹ̀ lọ mi ò ní ẹmú 1 million wá o bẹ́ẹ̀ bó ṣe wà yìí tẹ́lómi bá fẹ́ ṣe irú nǹkan báyìí fún wọn lè ní kẹ mú 250,000 wá wọn lè ní kẹ mú owó ńlá wá láti ṣe àmọ́ o ní arí lọ́fẹ̀ẹ́ lófò yìí látùn wa mọ̀ wò pé ṣé kíní kékeré yìí ó lè jọ kékeré lójú yín o àmọ́ tí a bá rí èèyàn nínú àwátá wa níbẹ̀ tá a rí èèyàn bíi 5 dánwò. Tó dẹ̀ dúpẹ́ kí ni a tún wá ń bá kiri tó bá wu ẹ̀yìn yóò pé ẹ má dànwó ni ìwọ ń tèmi kò sẹ́yìn tó kàn mí bẹ́ẹ̀ mi kàn sọ tèmi pé kí n fi ká fi sànú ara yé ni. Ọlọ́run ní fi ìdí ayé Ọlọ́run ní jẹ́ kí ayé kó kápá wa ẹ̀yin náà má fira yín sílẹ̀ ṣé rí nǹkan tá a fẹ́ gún kò pọ̀.
je ka ko gun ata josi kokuna da daada boya bi 16 epo obo je ka gun je ka rora bomi die si ko mo ba mo kusi wa ni mo ka gun kokuna ewu alama je ka gun kokuna papo isu obiri sako je ka gun mo o je ka ju ose je ka ju si je ka gun kokuna je ka ko sinu ke owo buruko na ti fi kan ila ton tele ekiri lati jo o tele lati ibu to ti wa wa Nigeria o ton ko Nigeria o ton tele lo si bi ilu to ya de dam o tele lo mi de no plane mo ton deny pe ara o ticket eni to wa lori passport o yato si e serious e kan je ka ma fi we ni alale pelu to ba lo woro o yato so wo se tele lo ti kan maradan won finama ina ma loju ala o yato si awon se buruko tele lo to je pe o kan je kara yin dan lasan eleyi asise both physically and spiritually wo gan na mo pe kan jade nu ara e oju be lo ere yin ti mo ma fun ale na ni e ko oju be lo bo wa nu kan te won tele ti ri e ba mi like video e comment be se won comment aburo ni kan yin lagbara olohun emi na lo mo yin aburo yin ololufe yin to mu ti olati boye ta yin mo se mi je eyi to ba digba mi a tun woro mi tutun yato sile iwa amu gbagbe la subscribe sile to kile ko fun ani opolopo anfani ran kan mi ta se ati ta ti se tori pe ita ti se Alawalu, Alakiru, Asohiru, Abatinu, Alaruwaba Iwalo Pama, Iwalo Bala Jadin Yeah, Alaragba Yidaniyo, Alato Wada Zalo Dendro Eyito Nikawa Mafewe Dala Denfida Iwa Shalo Nikokoro Fogbo Emine Niyo Fasikuru Niwa Hino Zemolu Tiwa ewe je o be eyi to da fun wa la de gojule eyi to ni ka lo la de nlo oba nla nda fun ma je kan sise oba tori gbogbo e data ori iwo lo ba ta npa se lodo re an be o an be o an be o bu wa